Mo káralé mo kérò ọ̀nà. Bàbá àgbà ti tún dórí ètò lónìí lórí ètò ìjìnlẹ̀ òwe. Orúkọ tèmi náà ni Babalọlá Olúwadámiláre. Sorúkọ rẹ fáwọn èèyàn lé. Ẹ ṣeun bàbá, orúkọ tèmi náà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, òun náà ni Ayaba Ẹ́sítérì aya Babalọlá. Bó ti rí gan-an nù. Ẹ wò ó, kí la tún wá rí gbọ́, kí la wá sọ lórí ètò tòní. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé lọ́jọ́ mẹ́jọ báyìí náà la máa ń mú àwọn ìjìnlẹ̀ òwe tó takú àwọn ìjìnlẹ̀ òwe lákú bàbá ńlá kú bàbá wa. Òun náà la tún mú kan wá lónìí, gbọ́ kí la mú wá. Ẹ ṣeun bàbá, kó tẹ̀ tó di pé ẹ béèrè, èmi gan mo ti ń ronú òwe yìí mo fẹ́ sọ. Òwe yìí mú wá, òwe yìí mi mú wá fún yín tèmi fẹ́ mọ̀. Òun lówe yìí táwọn Yorùbá pa sọ wípé wọ́n pé mọ̀jà mọ̀sá, òun la fi mú akíkanjú lójú. N kò mọ̀ bó ṣe gbówó yẹn ṣá, àmọ́ ṣá ó yẹ kó ti yé yín bàbá. Mo fẹ́ jẹ́ kí ẹ ṣàlàyé fún mi kí ni ohun tí òwe yẹn kí ló túmọ̀ sí. Mọ̀jà mọ̀sá la fi mú akíkanjú lójú ogun. Ẹ ṣeun, bó ṣe pè nìyẹn, bó ṣe pa òwe yẹn. Ẹni ó bọ́ mọ̀ ọ́ jà tó tún mọ̀ ọ́ sá, òun gangan la kíkanjú. Bàbá ẹ ṣeun níbi ẹ sọ yẹn. Yíyẹn gan ni kò yé mi. Báwo lọ ṣe máa sọ wípé, nítorí àwọn Yorùbá ọ̀rọ̀ wọn máa ń jọ mi lójú, máa ń yà mí lẹ́nu nígbà mìíràn. Báwo lọ ṣe máa sọ wípé ẹni ń jà tí ó ń sá lójú ogun, ìyẹn gan lọ wá pè ní akíkanjú. Ẹ rí i pé kí n má sọ wípé kí n má sọ àwọn bàbá. Máa sọ̀rọ̀ sáwọn bàbá náà wa o. Ní sọ̀rọ̀ àmọ́ ṣá, báwo lọ ṣe máa sọ wípé èèyàn bẹ́ẹ̀ yẹn òun gan ni akíkanjú. Ọ̀lẹ tí mi ò bá ní kí n sọ ọ̀lẹ paraku, òun ni wéèyàn bẹ́ẹ̀ tí ń jà tí tún sá. Ó yẹ kó wà lójú ogun báyìí, kó ṣáyà gbangba, kó má fara rọ́ta, kó má ṣe pàápàá, kó má yìnbọn fún, kó má wà ń sá lójú ogun, wọn máa pè lákíkanjú. Ẹ ṣàlàyé bàbá kó yé mi. Ó kárìmọdé yìí. Bí àwọn baba ńlá kú bàbá wa náà ló fòwe kan gbé lẹ́sẹ̀. Wọ́n ní yíyú ẹkùn tójó kọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní yíyọ ẹkùn, yíyọ lẹkùn ń yọ, àmọ́ yíyọ ẹkùn ọ̀hún kì í ṣe bí ìtójó. Iṣẹ́ bí wà lọ́wọ́ rẹ̀. Ọgbọ́n yìí máa fi kẹ́ràn jù. Wò ó, máa gbọ́ mi. Sórí àwọn baba ńlá kú bàbá wa tí wọ́n bọ̀ tí wọ́n ní mọ̀jà mọ̀sá, òun ni a fi mọ akíkanjú. Oyè ìjìnlẹ̀ ni tó yé àwọn baba ńlá kú wa. Wò ó, sórí ọgbọ́n ọnú ni òjá gbàgbà ń wèrè. Wò ó, bó ti rí gan-an. Sórí bí o ti wà nínú ayé yìí, bó o bá lè mọ mọ̀jà tó lè mọ mọ̀sá, ọgbọ́n o kò ògbọ́n kọ̀. Bó ti rí nù. Ọgbọ́n wa ń bẹ nínú kéèyàn máa jà kó má sá. Máa gbọ́ mi. Ọ̀rọ̀ mi yóò yí ọ dáadáa nísìn. Sórí lákọ̀ọ́kọ́ náà, tó o bá wò ó dáadáa, tó o fojú inú wò ó, sórí àwọn ọmọ kan wà, wọn ò mọ èyí là ń sọ, èyí là ń sọ, èyí là á sọ. Òótọ́ ni àwọn kan wà bẹ́ẹ̀. Bóró bòtò bóró. Àwọn èèyàn bíi Ṣakí. Àwọn tó gbogbo ẹ̀ ní pótópótó. Bó ti rí nù. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ó yẹ kó o fèsì lóòótọ́ tó bá fẹ́ ṣe bó o ti tó. Àmọ́ o gbọ́dọ̀ jẹ́ra àánú gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, sórí a gbọ́dọ̀ nínú tí a ń gbọ̀rọ̀ sí. Bàbá àwọn gbàǹkan gbọ̀rọ̀ gan ń bẹ lẹ́nu tí yìí gan. Ewu tún ní jẹ́ra àánú. Ọmọ mi máa gbọ́ mi. Sórí àwọn kan wà nítorí pé wọ́n wọ mọ́tò bọ̀gìnì, wọ́n wá aṣọ fẹ̀rẹ̀mẹ̀gẹ̀dẹ̀, àbókò yìí ọ̀sìn, wọ́n wá rí ẹnìkan bẹ́ni tí ò tó nǹkan lójú. Wọ́n fojú kéré rẹ̀, wọ́n sọ̀rọ̀ sí bàṣubàṣu, wọ́n sọ̀rọ̀ sí bàlùbàlù. Kó sì máa wò ó lè jẹ́ ẹni tí wọ́n sọ̀rọ̀ sí yìí ló yẹ kó gbà wọ́n, ló yẹ kó fọ̀nà hàn wọ́n, ló yẹ kó tọ́ wọn sọ́nà. Àmọ́ nítorí pé wọ́n ti rò pé àwọn tó tọ́, òrí bó ti sọ́ọ̀sì pé ó yẹ kí akíkanjú dàyà dọ́ta ni kó máa ṣe báyìí, kó máa ṣe báyìí. Ọgbọ́n ọmọdé tí mi ṣe rò nìyẹn. So wá rí kò yẹ kó rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Bí ohun tí a fi ń mọ ọlọ́gbọ́n ènìyàn ò kì í kàn sọ̀rọ̀ bàṣubàṣu,
kò kí ń fojú tẹ́ńbẹ́lú yàn ọlọ́gbọ́n ènìyàn á jókòó pẹ̀lẹ́tùbà á máa wò ó. Àwọn Yorùbá wa bọ̀ wọ́n ní àdándoríkodò ń wò sí ẹyẹ. Wò ó, bí èèyàn bá fẹ́ dé ọlọ́gbọ́n nínú ayé yìí kò gbọ́dọ̀ máa léfùrù kọ̀kọ̀. Àbọ̀rọ̀ mi ò yé ọ báyìí. Ó gbọ́dọ̀ sinmẹ̀dọ̀. Tó bá sinmẹ̀dọ̀ á wò ó sọ́tún á wò ó sósì. Kì í ṣe gbogbo èèyàn là ń bá bínú. Ẹlòmíì á máa kíwọ́ bọ̀ ẹ́ lẹ́nu bíi pé kò yà. Ṣùgbọ́n àwọn kan mọ̀ bá ṣe fi hàn nìran. Bó ti rí nù. Àmọ́ bó o bá jẹ́ ọlọ́gbọ́n lóòótọ́ ni wò ó, wàá mọ̀ pé yíyó eku kì í ṣe tójú. Sùúrù yìí pọ̀ jù. Wà á ní sùúrù, wà á máa wo bí tó o lè gbá mú. Sọ ti rí ọba àmọ́ tó bá ilé sọ̀rọ̀ tó ní ẹjẹ́ mi mílẹ̀ ẹjẹ́ ń sọ tẹnu mi. Ń bò ọ̀rọ̀ bá bàjẹ́ tán ó padà lọ bẹ̀bẹ̀ ń bẹ̀ o. Ó padà lọ bẹ̀bẹ̀, kódà ó padà lọ fẹ́nu gbólẹ̀. Mọ̀jàmọ̀sá òun ni ẹ̀yà akíkanjú bó ti wà nù. Sórí akíkanjú ń gbà kan léfùrù kọ́kọ́ tó jókòó báyìí tó ń wo bí ó ti fẹ́ mu ni. Nígbà tí ìyẹn gbé kinní tó sún sẹ́yìn báyìí ó rò bóyá ó ń sá fóun ni, ṣùgbọ́n ó ń dọdẹ rẹ̀ ni. Bí èèyàn ò bá gbọ́n nínú kó gbọ́n lóde nínú ayé tá a wà yìí, wò ó, ayé àtọwọ́ rẹ̀ bọ́ sọ̀lọ̀. Kò yẹ bí. òtọ́rẹ̀ sọ ohun èso yẹn rí sọ. N ò pa òótọ́, mo sọ ni. Ẹ̀yin ọmọdé ò ẹ̀sẹ̀ yìí ó lágbára o. Ẹjọ́ mi kọ bàbá ẹ̀ mọ̀ pọ́ máa nà lẹ́mi náà yìí sì gbìyànjú àti kéde ni nǹkan lọ́ọ́ ń ṣàánú. òtọ́rẹ̀ sọ torí pé bí èèyàn bá ń jẹ́ kẹ́ náà báyìí lóòótọ́ yóò sùn mẹ́yìn. Èèyàn lọ́wọ́ sọ pé agbo ìtàdì mẹ́yìn torí ẹ ti kọ́ mi níyẹn lọ́jọ́ sí. Agbo ìtàdì mẹ́yìn ọ̀pá agbára ló lọ́ọ́ bu wá. tó yẹn ló fi jẹ́ wípé téèyàn bá ń jẹ́ kẹ́ báyìí ẹni ọmọ máa wòra wọn báyìí ọmọ máa ṣe báyìí ìyẹn ní pé òun wo bí wọn ìbọn tí máa gbé mu wàá kọ́ máa gírípù ẹ̀ lẹ́kọ̀ọ́ náà báyà kọ́ gbé akọ̀ gbá. O ti ayé òwe ọ̀hún yí ọ tó sórí ohun tó máa ń jẹ́ ó dùn nínú mi ó bá ti pè mí pé bàbá ẹ máa bọ̀ lórí ètò Àtúnbọ̀ máa ní ọmọ olóye ọ̀hún kí n tó sọ báyìí ó ti yé bí mo ti ń sọ̀rọ̀ lọ sórí nílé ayé tá a wà yìí ẹni tí ò bá mọ̀ jà tí ò tún mọ̀ sá yóò parí ìrìn àjò ẹ̀ sínú náà ọ̀run àpáàdì ni o. ọ̀run àpáàdì yìí náà ní ṣá. jẹ́ ń ṣàlàyé nǹkan fún ọmọ mi sórí nínú ayé yìí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ọ́ jà wọn mọ̀ ọ́ sá. bẹ́ẹ̀ ni sórí bó o bá ilé sá fún ẹ̀ṣẹ̀ kò yí o bí tó nípò mọ̀ ọ́ jà ó lè bẹ́sù jà tó wá mọ̀ ọ́ sá kó sáfẹ́sẹ̀ tí wọ́n ń fẹ̀sẹ̀ ṣeré tó mẹ́sẹ̀ tí ń lọ mọ́ra yín ayé rẹ̀ ó bàjẹ́ fáínálì. ayé polúkú mu ṣu. má jẹ́ ayé rẹ̀ ó polúmu kù sí. sórí o gbọ́dọ̀ mọ̀ jà kó mọ̀ sá. bí èèyàn bá fẹ́ lo ayé yìí pẹ̀lú ìrọ̀rùn téèyàn bá fẹ́ lo ayé yìí láìsí ìṣòro téèyàn bá fẹ́ lo ayé yìí pẹ̀lú ayọ̀ téèyàn ò bá fẹ́ kí ogun ayé dẹ̀mí èèyàn légbodò èèyàn gbọ́dọ̀ mọ̀ sá. báwo la ti ń mọ̀ sá àmọ́ bá ti ń bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ní fayé ní sógun o. bí bàbá bá a sọ tí ò gbọ́ tí ìyá bá a sọ tí ò gbọ́ tó ní ẹ fi mí lẹ̀ mo ti tó tán ẹ jẹ́ ń ṣèfẹ́ ẹnu mi ọmọ mi rèé ń gbòó bá tiẹ̀ ti wá délé ìwé gíga tí ojú bàbá ò tó ojú ìyá ò tó wọn á rò pé kò sí sábì mọ́ ẹ jẹ́ máa lù ú bòlòbòlò ẹ jẹ́ máa lù ú bàlàbàlà. àmì dì ṣe wúrẹ́ níjọ́ sí àmọ́ ṣá wàhálà àti ìyọnu òun ló kó bá àwọn obìnrin. o ti rí báyẹn. àmì dì ṣe wúrẹ́ mú rántí. bẹ́ẹ̀ lómi àti parí ìrìn àjò ayé rẹ̀ tó gọ́ á sì bàjẹ́ fáínálì náà nu àmọ́ mọ̀ jàmọ̀ sáà nìyí akíkanjú bí bàbá rẹ̀ bá ń bọ̀ sọ tí ìyá rẹ̀ ń bá ọ sọ tí wọ́n lù ọ́ lọ́gọ̀ ètè ó lè dáa fún ọ ni má ṣe ba ayé bó ti wọ́n má lù ú bàlàbàlà mọ̀ jàmọ̀ sáà nìyí akíkanjú kò yí ọ bí. nínú ayé ìyá wa yìí gẹ́gẹ́ bí a ṣe wà yìí àní mo tún máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ gẹ́gẹ́ bí kristẹni o wípé a jẹ́ jagunjagun lójú ogun. bó ti rí nù. ẹni pé bí a ṣe ń jagun yẹn ká máa ṣọ́ra ká máa kóòdù ká máa wo bó ṣe ń lọ. ó yẹ òun gbìyànjú àti sọ̀rọ̀ wá ti yé yín bàbá wípé ká máa wo bó yẹn ṣe ń lọ ibi tó yẹ ká ti farapamọ́ ibi tó yẹ ká ti ṣọ́ra bí wọ́n tẹ̀ ti ń bọ̀ látẹ̀yìn ni o bí wọ́n tẹ̀ ti ń bọ̀ látẹ̀gbẹ́ ni ká tètè kú pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ó ti yé mi bàbá.
yé mi. ẹ wo ẹ̀yin èèyàn wa lé mo kí yín dáadáa àní rí jù báyìí lọ lórí ètò tòní oníyan ṣe ọlọ́bẹ̀ ṣé àwọn tí ń bẹ nílé agbára tí ń bá mi tì í sọ́tún tẹ̀ ẹ́ sósì tẹ̀ fi rí mi wò mo kí gbogbo yín ojú tẹ̀yin náà fi ń wò mí lé òní fọ́ etí tẹ̀ fi ń gbọ́ mi òní di mo kí yín ó dọjọ́ mẹ́jọ orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Babalọlá Olúwadámiláre. orúkọ tèmi náà lẹ́ẹ̀kan sí òun náà ni Ayaba Ẹ́sítérì Aya Babalọlá. ẹ wo ó dìgbà kan náà ó dọjọ́ mẹ́jọ orí yín náà. ó dàbọ̀.